Natasha Akpoti ó gbé ẹjọ́ Akpabio àti àwọn aṣòfin yòókù lọ sí àjọ àwọn obìnrin lágbàáyé o. Sẹ́nitọ̀ Natasha Akpoti Igwaga tí wọ́n dá dúró nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ní Nàìjíríà ó ti gbé ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ Àjọ Ìṣọ̀kan Àgbáyé o, ìyẹn United Nations nílùú New York. Aṣojú tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi ó mà ló mà ṣáájú ìdádúró rẹ̀ náà, ó mà ló máa ń béèrè fún ìdásí Àjọ Ìṣọ̀kan Àgbáyé o láti gbèjà rẹ̀ jà lórí ẹ̀sùn fífi ìlọ́kulọ̀ lọ́nà ìfẹ́ tó ní Godwin Akpabio olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní Nàìjíríà ó mà fi lọ́hùn lọ́nà ìtọ́. Natasha ó mà sọ wípé nítorí ìwádìí kíkún o lórí ọ̀rọ̀ náà tí ó máa ń béèrè ni wọ́n ṣe dúnkokò mọ́ ọmọnẹ̀ tí wọ́n sì dá òun dúró níbi ipò aṣòfin. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àjọ náà tó jẹ́ tàwọn obìnrin èyí tó máa wáyé ní ọjọ́ ìṣẹ́gun Tuesday tí í ṣe ọjọ́ 11 oṣù kẹta ọdún 2025 yìí, ó ní Natasha máa sọ wípé gbogbo àgbáyé kò gbọdọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí nítorí democracy àti ẹ̀tọ́ àwọn obìnrin ó ti di àtẹ̀mẹ́rẹ̀ ní Nàìjíríà. Tá ò bá gbàgbé ọ̀rọ̀ ìjókòó Natasha tó ní wọ́n parọ́ o lásìkò tí ilé ṣèpàdé lọ́wọ́ òun ló kọ́kọ́ bí wàhálà. Èyí mà ló padà di tí ẹ̀sùn ìfẹ́kùfẹ́ ara tí obìnrin náà tó fi ka Akpabio. Látìgbà náà wá rèé ní ọ̀rọ̀ òun ló ti ràn bí iná inú ẹ̀rùn. Ilé padà pàṣẹ o kí Natasha Akpoti kó lọ sinmi fún oṣù 6, ìyẹn ní ọjọ́ 6 oṣù kẹta yìí, pẹ̀lú àlàyé pé ó gbọ́dọ̀ kọ̀wé láti tọrọ àforíjì kí oṣù 6 náà kó tó pé o. Bó tilẹ̀ jẹ́ pé amòfin tẹ́lẹ̀ náà ó ti ní òun kò ní kọ ìwé kankan, kò sẹ́ni tó mọ̀ pé yóò gbé ọ̀rọ̀ náà dé ọ̀dọ̀ àjọ UN fún oṣù 6 tí yóò fi wà nísinmi àpàpàǹdodo yìí. Ilé ìgbìmọ̀ kò ní sanwó oṣù fún Natasha, wọ́n ti ti ọ́fíìsì rẹ̀ pa pẹ̀lú wọ́n ti pàṣẹ o fún pé kò gbọdọ̀ pe ara rẹ̀ ní aṣòfin tó bá ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ń wáyé o láàrin Natasha Akpabio àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà yìí ó ti pín èrò àwọn èèyàn sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ ó rántí pé ìfẹ̀hónúhàn ó ti wáyé o ní ilé ìgbìmọ̀ náà lórí ọ̀rọ̀ náà. Báwọn kan ṣe sọ wípé kí Akpabio kó kọ ìwé kó fi ipò rẹ̀ sílẹ̀, bẹ́ẹ̀ làwọn kan sọ wípé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ẹ ó rántí pé ìyàwó Godwin Akpabio òun náà gbé Natasha lọ sí ilé ẹjọ́ bó máa ń ba ọkọ lórúkọ jẹ́ mọ̀nẹ́. Bákan náà ọkọ Natasha náà mà tún jáde síta ó lóun gbẹ̀rí ìyàwó òun jẹ́ o pé ìyàwó òun rèé ó ti sọ fóun tẹ́lẹ̀ pé Godwin Akpabio tí ń ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílùú Abuja ó fi ìlọ́kulọ̀ lọ́hùn. Ó lóun sì lọ bá Godwin Akpabio nígbà náà pé ẹ kúkú mọ̀ pé ìbátan báyìí la mọ̀ jẹ́, ẹ dákun o ẹ má jẹ́ kó jẹ́ pé tíyàwó mi sọ ẹ má jẹ́ kírú ẹ ṣẹlẹ̀ o. wọ́n láwọn sì sọ̀rọ̀ náà kó tó di wípé wọ́n máa ń dúnkokò máyàwó òun, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn o wọ́n ní kí Natasha kó lọ máa gbatẹ́gùn nílé fún oṣù 6 tí ò sì gbọ́dọ̀ pera rẹ̀ ní aṣòfin mọ́ o fún oṣù 6 kó sì kọ̀wé wípé ẹ dákun ẹ má bínú ẹ dáríjì mí. Àdúràgbà Olúwatóyìn ló ń kàròyìn sí létí o láti kàn ní Ẹ̀yà Yorùbá World TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá ẹ máa bá wa like, ẹ máa share, ẹ dẹ̀ máa comment, ẹ má tún wá gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa o, kẹ́ wá bá wa tẹ notification bell láti lè máa mọ àwọn ètò wa lọ́kọ̀ọ́jọ̀kan tó bá ti gorí ìkànnì yìí. A kú àtàárọ̀ o, lágbára Elédùmarè àdúrà ẹnì kọ̀ọ̀kan pátá báyìí òní yóò gbà o.